Adenike gbùrù kó ojo olúgbẹ̀ wọlé lò wá kábà iṣẹ́ òwe. Adenike gbùrù kó ojo olúgbẹ̀ wọlé lò wá kábà iṣẹ́ òwe. Ọ̀yà Kowe mi kọ́ ọmọ sẹ̀rájó. Ọmọràn ló kẹ́rẹ́ òye lúlẹ̀ àjọ lágùn. Ṣé láyé ayé o ká tù wọ́ lọ́ra. Wẹ̀bẹ̀ agbọ́mọ yúgbò òwe. Adenike gbùrù kó ojo olúgbẹ̀ wọlé lò wá kábà iṣẹ́ òwe. Ọdọọdún lè láìsọ lógúnlógún ò lọ́gbọ̀nlọ́gbọ̀n o. Wọ́n ti ṣọdún èyí ṣe lọ́dẹ aṣọ mọ́dúnkọ̀ aṣọ ọ̀pọ̀ lọ́pọ̀ sí. Ọ̀rà rẹ̀ bẹ̀ akọ̀dé Adenike o. Adenike gbùrù kó ojo olúgbẹ̀ wọlé lò wá kábà iṣẹ́ òwe. Alámọ̀kẹ́ mo tún dé o ẹgbẹ́ wọn wò lẹ̀ ń mọ́ rọra. Wọ́n wálẹ̀ yí wá róko. Wọ́n sì wálẹ̀ yí wá yẹ̀nà. Ẹ̀sà pípé yìí ládá ní wáyé fi rán mi sílẹ̀ ayé. Kọ̀ǹgó kọ̀ǹgẹ̀ ńlá gógó ìdùnnú dún ní tòní o. Nílé Adenike aya Kowe torí òní ọjọ́ ìkejìdínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún. Ní ṣàyájọ́ ọjọ́ tí olóríire aláyére adùn bá wáyé adùn rí lọ́dọ̀ ẹni tó kọ́ mọ́ omi ayé. Ọjọ́ ayọ̀ ìlò níjẹ́ o Adenike ọjọ́ ìbí rẹ lóní dákùn mọ́ dágọ̀jọgọ̀jọ tó rọ́dún rẹ lóde. Ọlọ́dún ìbímọdún rẹ lọ́dún òbóyin tí wọ́n ti rẹ̀ nínú afárá. Táfẹ̀ mòjò ń mọ́ tirẹ̀ ní sàtẹ́kọ̀ pàápàá ń mọ́ tirẹ̀ nínú ewé ìran. Kò bá dákun wọ bàtà ijó ó di mùkúlùmùkẹ́. Ẹ̀gbọ́n rẹ̀ lọ́rọ́ mi wá bí o. Olúbùnmi aya ìwé kùbá ẹ̀gbọ́n rẹ̀ olóríire òun lọ́bẹ̀ mi lọ́wẹ̀. Ó ní ọmọ ìyá dùn ún ní o. Ó ní kíkú mọ́ ṣe pọmọ ìyá òun. Ó ní kí n mọ̀ kí Adenike. Ó ní àbúrò tó ṣe fi yangàn ni. Ó nítorí bó ti dára nílé ló tún yìí láwùjọ. Aya Kowe aṣọ ìrẹ́ ọmọ ní fàyà lórúkọ lọ́rùn ọba. Ẹ̀gbọ́n rẹ̀ ló ní wùkì ọbí ológun ẹrú o. Adenike Olúbùnmi ló ní wùkì ọbí oníwọ̀ ọ̀fà ọgbọ̀n. Ó ní wùkì ọbí ológun kẹ́kẹ́. Ó ní wùmọ̀ kì ọbí ọlọ́gbọ̀n àbájá. Ó ní kí n wá òrèlè àwọn bàbá rẹ̀. Mo ní èmi mọ̀ kára òye nílé àjọ láàgùn. Èmi forí balẹ̀. Èmi forí balẹ̀. Èmi forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá. Ọmọ àbábí nísà lókè kára o. Mo wà nílé àwọn bàbá rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ọmọ àbábí nísà lókè kẹrẹ ní IKERE-EKITI mò ń bẹ̀ nílé àwọn bàbá rẹ̀. Òkèrè òye lulẹ̀ àjọ lágùn. Ọmọ wa o, ọmọ wa ọmọ ẹkùn, àjísùn ẹkùn, ọmọ olókè méjì takọtabo. Òkèrú yọ̀yọ̀ kí mi ìyá fọ́nà o, òkè parapọ̀ sọ́ra dọ́ta. Ọmọ àbágbà mi èyí gbà mí, àgbàgbà fìàfìà alápá fàárí. Ọmọ ọ̀rọ̀ tí o gbàgbé rẹ̀, ẹ̀yin lọmọ ilé ó jẹ́ ewúrẹ́ o. Ọmọ èrùkúlù jí òkèrè mògùn òye. Òkèrè mògùn òye olùkàn jẹ́ tìmùtì kèyí tún ní ọ̀ra. Ẹ̀yin lọmọ àjọṣẹ́ méyìn ìṣọ̀rẹ́. Ọmọ òyìnbẹ́lẹ́gbẹ̀rún sèyí ni wọ́n po kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ ègbó olúwayé o. Ègbó olúwayé. Ègbó àdìmúlà. Ègbó aláṣù gbaragbara jìgbá. Ọmọ abẹ́wẹ́ ìṣù gbàgàn lórí
lọ́mọ agbágbá yòkè tán ṣàgbágẹ̀rẹ̀ lúlérí gbọ́dọ̀ múṣù titun bá rún. ọmọ olójúlé líla o ni wọ́n pò kílẹ̀ àwọn bàbá yìí. àbọ̀ ọmọ pé àjẹyọ̀ àtàjẹsẹ́kù nímú wọn jẹ ní àná nílé bàbá tó bí yín lọ́mọ. olóṣùn ta ọ̀run kẹrẹ o ọ̀rọ̀ lẹ́ẹ̀ bàbá wù ú sí òkè sún ọ sórí rẹ̀. àbọ̀ ọmọ pé nílé bàbá tẹ̀ yín ni. ẹ̀yin lọ́mọ aláìdé àjígbá o Adenike ọmọ aláìdé àjígbá ọmọ alágbàlá àdéwúre. wọn mọ̀ pé òòṣà òkè jẹ́ dàbí onílé yìí o. bí wọn bá dàbí onílé yìí ṣé wọ́n lè fi wá jọ onílé yìí ni. ọmọ ajísùnwọ̀n ajíre ni ajífọ̀jọ́ gbogbo dára bí egbin. ọmọ apàgbò ṣọ̀sẹ̀ mú màlúù ṣọdún ìgbàgbọ́. ọmọ aláàgọ́ àjílù gbìnrín gbìnrín ní ṣọ́ọ̀ṣì. ọmọ akáṣọ sọ̀rùn mi gbàgbọ́rẹ́ ni. àbọ̀ ọmọ pẹ́yìn lọ́mọ mi kórè ìdíṣu ọ̀bùtún. ọmọ ajíbólú gbàlà sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́. aya Olúṣọlá o aya Olúṣọlá Kowe a rí pé mo wà lọ́dọ̀ rẹ. ọmọ aráyé kò ní fi ọ́ ṣàtẹ̀kábí ńlá. ìkárà oníṣàbò fún ìpínláyé omi ní ṣàbò fún ẹja ibú. ọlọ́run yóò máa ṣàbò fún ọ nígbà gbogbo. ọwọ́ kì í ká kí o ṣe nínú ayé bí o. ọwọ́ ayé ò mọ̀ ní ká ọ. ẹ̀gbọ́n rẹ Olúbùnmi aya Ìwékùbá ó ní lórúkọ lọ́rùn ọba. ó ní ikú tó yáwọ́ ò mọ̀ níyà òun pẹ̀lú rẹ̀. ó ní ikú tó yáwọ́ ò mọ̀ níyà yín. ẹ ó jọ bára yín ṣọmọ ìyá dálẹ̀. Adenike kọ́ ọgbó bí olúgbógbó sí igbó. kọ́ ọgbó bí olúgbógbó sí igbó. kò wá síbọ̀ ti pẹ́ láyé tó ọmọ nípa ìsọlùgbà. torí pírí lólogójì. ẹnìkan kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́. òjòjò kì í ṣòwò kó mọ́ lè nàjà kókókó lára ọ̀tá ńlẹ̀. látọ̀ ọjọ́ tọ́lọ́run ti buyọ̀ ọjà òkun. kò sọ adùn rẹ̀ lórí o.